orí 29. Ẹni tí a bá ń bá wí tí ó ń wá ọrùn kì yóò parun lójijì láìsí àtúnṣe. Nígbà tí àwọn olódodo wà lórí oyè, àwọn ènìyàn ayọ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn búburú bá gorí oyè, àwọn ènìyàn akẹ́dùn. Ẹnikẹ́ni tí ó fẹ́ ọgbọ́n á mú baba rẹ̀ yọ̀, ṣùgbọ́n ẹni tí ó ń bá panṣágà kẹ́gbẹ́ á ba ọrọ̀ rẹ̀ jẹ́. Nípa ìdájọ́ lé ọba mú ilẹ̀ tòrò, ṣùgbọ́n ẹni tí ó ń bá ń gba ọrẹ á bì í ṣubú. Ẹni tí ó ń pọ́n ẹnìkejì rẹ̀ ta àwọ̀n sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Nínú ìrékọjá ènìyàn ibi ìkẹ́kùn ń bẹ, ṣùgbọ́n olódodo a máa kọrin a sì máa yọ̀. Olódodo a máa ro ọ̀ràn tálákà, ṣùgbọ́n ènìyàn búburú kò sú sí i láti rò ó. Àwọn ẹlẹ́gàn ènìyàn dá ìrúkèrúdò sí ìlú, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n ènìyàn ṣẹ́rí ìbínú kúrò. Ọlọ́gbọ́n ènìyàn tí ń bá aṣiwèrè ènìyàn jà, bí inú lé ó ń bí, bí ẹ̀rín lé ó ń rín, ìsinmi kò sí. Àwọn ènìyàn ẹ̀jẹ̀ kórìíra dúró ṣinṣin, ṣùgbọ́n àwọn olódodo a máa ṣe àfẹ́rí ọkàn rẹ̀. Aṣiwèrè á sọ gbogbo inú rẹ̀ jáde, ṣùgbọ́n ọlọ́gbọ́n á pa á mọ́ di ìgbà ìkẹyìn. Bí ìjòyè bá fetí sí ọ̀rọ̀ èké, gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ ni yóò burú. Tálákà àti aninilára ènìyàn péjọpọ̀, Olúwa lé ó ń tan ìmọ́lẹ̀ sí ojú àwọn méjèèjì. Ọba tí ó fi òtítọ́ ṣe ìdájọ́ tálákà, ìtẹ́ rẹ̀ yóò fi ìdí múlẹ̀ láéláé. Pàṣán àti ìbáwí fúnni lé ọgbọ́n, ṣùgbọ́n ọmọ tí a bá jọ̀wọ́ rẹ̀ fún ara rẹ̀ á dójú ti ìyá rẹ̀. Nígbà tí àwọn ènìyàn búburú bá ń pọ̀ sí i, ìrékọjá pọ̀ sí i, ṣùgbọ́n àwọn olódodo yóò rí ìṣubú wọn. Tọ́ ọmọ rẹ, yóò sì fún ọ ní ìsinmi, yóò sì fi inú dídùn sí ọ lé ọkàn. Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á yapa, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó pa òfin mọ́. A kì í fi ọ̀rọ̀ kìlọ̀ fún ọmọ ọ̀dọ̀, bí ó tilẹ̀ yé kì yóò dáhùn. Ìwọ rí ènìyàn tí ó yára lé ọ̀rọ̀ rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún un lọ. Ẹni tí ó bá fi ìkẹ́tọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti ìgbà èwe wá, òun ni yóò jogún rẹ̀. Ẹni ìbínú ru ìjà sókè àti ẹni ìkánú pọ̀ ní ìrékọjá. Ìgbéraga ènìyàn ni yóò rẹ̀ ẹ́ sílẹ̀, ṣùgbọ́n onírẹ̀lẹ̀ ọkàn ni yóò gba ọlá. Ẹni tí ó kó ẹgbẹ́ olè kórìíra ọkàn ara rẹ̀, ó ń gbọ́ ìfiré kò sì fi hàn. Ìbẹ̀rù ènìyàn ní mú ìkẹ́kùn wá, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó gbẹ́kẹ̀ rẹ̀ lé Olúwa lè a ó gbé lékè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lé ó ń wá ojú rere ìjòyè, ṣùgbọ́n ìdájọ́ ènìyàn lé ó ń ti ọ̀dọ̀ Olúwa wá. Aláìṣòótọ́ ènìyàn ìríra ni sí àwọn olódodo, ẹni tí ó sì ṣe adúróṣinṣin lé ọ̀nà ìríra ni sí ènìyàn búburú.